Àlọ́. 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 Mò ń lọ, ó yà ká sí mi. Mò ń bọ̀, ó yà ká sí mi. Kí ni o? Èmi mọ̀. Kí ni? Ewé. Irú ewé wo? Ewé pákí, ewé ẹ̀gẹ́, ṣé ẹ mọ ẹ̀gẹ́ tí wọ́n fi ń ṣe gààrí? Ewé ẹ̀ ni, tẹ́ ẹ bá wo ewé rẹ̀ bó ṣe rí rẹ̀. Bí ìgbà tó yàká síyàn. Tó o bá ń kọjá lọ, bí ìgbà tó yàká síyàn ló ṣe máa rí. Tó o bá tún padà bọ̀ náà, bí ìgbà tó yàká síyàn ló ṣe máa rí. Torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ wípé mò ń lọ, ó yàká sí mi. Mò ń bọ̀, ó yàká sí mi. Ewé pákí ni tàbí ewé ẹ̀gẹ́.